Mo kí gbogbo ọmọ kóòtù òjíire, ẹ káàbọ̀ sábàlá àròjinlẹ̀ Yorùbá tòní. Lórí àròjinlẹ̀ Yorùbá tòní, ọ̀rọ̀ àwọn bàbá wa kan tán ti ń sọ láyé àtijọ́ tá a sì tún máa ń sọ dọjú òní. Kí ló fàtúmọ̀ ọ̀rọ̀ yìí? Kí ló gbá ọ̀rọ̀ yìí wá? Òun náà la fẹ́ sọ fúnra wa. Wọn a máa ní iyán ogún ọdún a máa jóni lọ́wọ́. Kí ló gbá ọ̀rọ̀ yìí wá? Òun náà ni pé láyé àtijọ́, láyé àwọn bàbá wa, tí wọ́n bá fẹ́ ralẹ̀ nígbà náà, àbí wọ́n bá fẹ́ bóyá èèyàn kan lọ jagun fún yàn, wọ́n fẹ́ fún un nílẹ̀, wọ́n wá dúró, wọ́n mú òkúta, wọ́n lé òkúta náà. Ibi tí òkúta náà bá dé, òun náà nílẹ̀ ẹni náà dé. Ẹ ti mọ̀ pé àlá máa ń wà lórí ilẹ̀. Ilẹ̀ tèmi yóò làálà, ilẹ̀ tiẹ̀ yóò làálà. Wọ́n wá mú kòkò nígbà náà, wọ́n gúnyán tó gbóná dáadáa, wọ́n kó sínú kòkò yìí. Tó bá ti wá kó sínú kòkò yìí, wọ́n mú àwọn nǹkan, ẹ ti mọ àwọn nǹkan, wọ́n mú nǹkan àwọn nǹkan, wọ́n mú mọ́, wọ́n kó papọ̀. Èyí ò iṣẹ́ àwọn bàbá wa. Tó bá ti kó papọ̀ mọ́yẹ̀ ìyẹn tó ń gbóná, wọ́n dè mọ́nu kòkò yìí. Àlàálẹ̀ yìí wọ́n rí mẹ́bẹ̀. Kò bá àsọdún mẹ́ẹ̀ẹ́dógún ni, kò bá àṣẹ lẹ́yìn ogún ọdún. Tí ẹni náà bá fẹ́ mẹyẹ orí ilẹ̀ rẹ̀, wọ́n wá sọ pé ibi àlá tiẹ̀ wá lọ. Ẹni náà wá wá. Tó bá wí ibi àlá yìí, tó bá gbé ìkòkò jáde, iyán èyí sì tún máa gbóná ni. Òun náà fi máa sọ pé iyán ogún ọdún a máa jóni lọ́wọ́. Bẹ́ẹ̀ la ṣe wá ń lo òwe yìí. Òwe yìí bọ́ sí máa ń lò àbí àsámọ̀ yìí láyé òde òní ni pé tí èèyàn bá ṣèkà ọjọ́ iwájú lẹ́yìn ìwọ́ ọ̀la, ìkà náà ó ń bọ̀ wá bá a. Òun náà fi máa sọ pé iyán ogún ọdún a máa jóni lọ́wọ́. Ìtumọ̀ ọ̀rọ̀ inú ẹ ti mọ̀ náà nù. Àròjinlẹ̀ àwọn Yorùbá tòní nù. Ire o.